Ògo ni fún Ọlọ́run lé òkè ọ̀run. Hallelujah. Ní ìsìn ọjọ́ Jímọ̀ Friday, ọjọ́ kejì nínú oṣù kẹrin ọdún 1993, nǹkan bíi ọdún 27 sẹ́yìn, a wà nínú ìsìn. Wọ́n sì ń ka ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní ìwé Ẹ́kísódù nígbà tí Olúwa dé. Ọ̀rọ̀ Ọlọ́run náà tẹ̀síwájú báyìí. Nígbà tí mo bá kà á ní èdè Yorùbá, màá tún kà á ní èdè Gẹ̀ẹ́sì. English version will follow. Olúwa pàṣẹ kí a tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mímọ́ èyí tí a ti dánu dúró nígbà tí Olúwa dé sí àárín wa. Mò ń kọjá lọ o. Èmi Jésù ti Jerúsálẹ́mù ń kọjá lọ. Kẹ́ má ṣe ṣìṣe, kẹ́ má ṣe ṣìjẹ, kẹ́ má ṣe gúnlẹ̀ sébùté òfo. Jésù ti Jerúsálẹ́mù ló ń kí yín o. Kẹ́ má ṣìlẹ̀tẹ̀, kẹ́ má gúnlẹ̀ sébùté òfo. Táboyún bá gbóhùn mi yóò sọ̀ láyọ̀. Àgàn tí ó gbóhùn mi á dọlọ́mọ. Aláìsàn gbóhùn mi ó fò fáyọ̀. Kẹ́ má ṣìṣe, kẹ́ má ṣìlẹ̀tẹ̀, kẹ́ má gúnlẹ̀ sébùté òfo. Èmi Jésù ti Jerúsálẹ́mù ló ń kọjá lọ. Mò ń kọjá lọ. Jésù orílẹ̀-èdè ó ń kọjá lọ. Ẹ má má ṣìṣe o. Ẹ má má ṣìjẹ o. Ẹ má ṣìlẹ̀tẹ̀ o. Ẹ má gúnlẹ̀ sébùté òfo. Tí ẹ bá lè gbóhùn mi, ẹ ó dolówó, ẹ ó dọlọ́mọ, àgàn yìí ó dọlọ́mọ, aboyún á sọ̀ láyọ̀, ayarọ á fò fáyọ̀, aláìsàn tó gbóhùn mi á gba ìtura. Mò ń kọjá lọ o. Èmi bàbá ti Jerúsálẹ́mù ń kọjá. Èmi bàbá orílẹ̀-èdè ń kọjá. Èmi bàbá gbogbo ẹ̀dá alààyè ń kọjá lọ. Èmi ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọhùn ń kọjá lọ. Èmi Jésù ti Jerúsálẹ́mù. Èmi ẹ̀rù fóṣó, ẹ̀rù fún àjẹ́, mò ń kọjá lọ. Ọba orílẹ̀-èdè ń kọjá lọ. Kẹ́ má ṣìṣe, kẹ́ má ṣìjẹ, kẹ́ má ṣìlẹ̀ náà tẹ, kẹ́ má gúnlẹ̀ sébùté òfo. Èmi bàbá orílẹ̀-èdè ń kọjá lọ. Èmi ọba kùtù òwúrọ̀ ń kọjá lọ. Olúwa kọrin báyìí pé èmi á fún yín lágbára àdúrà, kàátùpà yín lè máa jó. Èmi á fún yín lágbára àdúrà, kàátùpà yín jó gẹ́rẹ́gẹ́rẹ́. Nígbà tí ẹ ń ka ọ̀rọ̀ mímọ́ mi lọ́wọ́, ìbá jẹ́ bí ẹ ṣe gbàgbọ́ tó ní eléyìí wípé mo ti dé, ẹ bá jẹ́ kí ẹ tẹ̀síwájú. Tí ó bá wu èmi Olúwa, mo lè ní kí ẹ tẹ̀síwájú. Tí ó bá wu èmi Olúwa, mo lè ní kí ẹ dúró. Gbàgbọ́ yìí ó dára fún yín. Lórúkọ mi o, yìí ó ṣeé ṣe. Bó ṣe wù mí ni mò ń ṣọlá mi o ọmọ. Iṣẹ́ yín kò ní ṣòro ṣe lọ́dọ̀ mi. Bó ṣe wù mí ni mò ń ṣọlá mi o ẹ̀mí mímọ́. Iṣẹ́ yín kò ní ṣòro ṣe lọ́dọ̀ mi. Ọjọ́ ayọ̀ kan bọ̀, tẹ́ ó pẹ̀lú mi lókè. Tẹ́ ó juwọ́ sáyé ayé yìí o, ó dìgbà o. Àkùkọ akọ lẹ́yìn ọmọkùnrin, àkùkọ yìí ó kọ lẹ́yìn obìnrin. Ẹ ó juwọ́ sáyé pé ayé yìí o, ó dìgbò ṣe. Kí ni ẹ ó rò, kí ni ẹ ó sọ? Nígbà tèmi bàbá bá dé, ẹlẹ́ṣẹ̀ á jìyà ẹ̀ṣẹ̀ lórí iṣẹ́ rẹ̀ o. Kí ni ẹ ó rò, kí ni ẹ ó sọ? Nígbà tèmi ọlọ́jọ́ ń gbọ́jọ́ mi o, ẹlẹ́ṣẹ̀ á gbèrè nínú iṣẹ́ rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ yìí ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Èwo lẹ ó rò, èwo nìwọ ó sọ? Nígbà tọ́lọ́jọ́ bá gbà á, ẹlẹ́ṣẹ̀ ó gbèrè iṣẹ́ tó ń ṣe o. Ṣé àlàáfíà ni mo bá yín? Èpè ló léwu o. Ó léwu o. Èpè ló mà léwu nínú ọgbà o. Èmi ẹlẹ́dàá mo mà jàre o. Kẹ́ má ṣe rẹrù èpè o.
ìjà mà léwu o, ó léwu púpọ̀. Ẹ̀mí mímọ́ o, kẹ má ṣe rẹrù èpè o. Àìlóǹkà ogun ọ̀run tí ń ṣe àmín nínú ọgbà. Tí ẹ bá ní ògo àwọn áńgẹ́lì náà wọ́n á ṣe àmín lórúkọ rẹ̀. Tí ẹ bá ní búburú báyìí ní o, ó ń rìn á ní àmín. Tí o bá ní ẹlẹ́dàá rẹ̀ má jẹ́ kí o mófo, àmín ni áńgẹ́lì náà yóò dáhùn. Àwọn áńgẹ́lì tí ń ṣe àmín. Tí o bá ní ọjọ́ òní á dára á sàn wà, ìjì kì yóò jà kí ó domi inú àgbọn nù, áńgẹ́lì náà á ní àmín. Májẹ̀mú èmi Olúwa kò mà níyẹ o. Ta ni tí kì í dá májẹ̀mú? Tiyín ni kí ẹ jẹ́ kí ó ṣẹ. Nígbà tí mo pàṣẹ, èmi bàbá yóò fún ọ ní èwe, n ó fi ọmọ dá ọ lọ́lá, ọmọ rẹ yóò pọ̀, yóò yí tábìlì rẹ ká. Ìwọ náà ń lo hóró. You are using something to prevent pregnancy. Tí èmi olórí ayé bá wá, tí mo ní ìwọ kì yóò kú, èmi yóò ṣe alábò lórí rẹ. Ìwọ múra, o wá okùn rọ̀rọ̀ wọ́, o fẹlẹ́ yìí gun ọ̀pẹ. Fọlọ́run ṣọ́ lèyí ń ṣe, má ṣe dán mi wò. Wíwí ni ti yín, àṣẹ ń bẹ ní ọ̀dọ̀ mi. Alárinà mà ní ẹ̀mí mímọ́. Ẹ̀yin jẹ́ ọmọ, èmi jẹ́ bàbá. Jọ̀wọ́ mú yín dọ̀dọ̀ bàbá yín, kẹ́yìn lè bọ́ o lọ́wọ́ aninilára. Ìgbòǹgbò dára púpọ̀, ó dára púpọ̀, ó dára. Ẹni tí kò gbòǹgbò tó ń sọ níwájú èmi Olúwa pé òun ní ìgbàgbọ́ èyí ni asán ni. Ohunkóhun tí ó ti ẹnu mi jáde kò ní lọ láláìṣẹ. Ìyá ìwé èmi bàbá mà kí ọ ọmọ. Ìyá ìwé nínú ayé ẹ̀ṣẹ̀. Ìyá ìwé èmi bàbá mà kí ọ ọmọ. Ìyá ìwé ọmọ tó fún mi láyè. Ìyá ìwé èmi bàbá ló ń kí ọ o. Ìyá ìwé èmi bàbá ni mo ń kí ọ o. Ìyá ìwé àlàáfíà ní fún yín o. Báyìí la ó dánu dúró nínú ọ̀rọ̀ Olúwa náà tí a kà láti ní ìwé ayérayé message 1993. Now the English translation follows. This is the word of God to Jerusalem Church of the Lord International Ilewe on Friday the 2nd of April year 1993, about 27 years ago. The Lord commanded that we should proceed in the reading of the Holy Scripture, which was put on hold when the Lord descended into our midst. I am passing by. I, Jesus of Jerusalem, is passing by. You will not err. You will not eat what you are not supposed to eat. You will not lose out at the end. Jesus of Jerusalem is greeting you. You will not miss your way. Your hope will not be lost. Any pregnant woman that hears my voice will deliver safely. The barren that heard my voice became mother of children. The sick heard my voice and leaped for joy. You will not do things wrongly. You will not take wrong steps, so that your hope will not be dashed. I, Jesus of Jerusalem, is passing by. I am passing by. Jesus of the nations is passing by. Do not do things wrongly. Do not eat wrongly. Do not take wrong steps. Do not end in vanity. If you hearken to my voice, you shall be rich. You will be fruitful. The barren will have children. The pregnant will deliver safely. The lame will leap for joy. The sick that hears my voice will be refreshed. I am passing by. I, the Father of Jerusalem, is passing by. I, the Father of nations, is passing by. I, the Father of all the living, is passing by. I, the word that lives inside human beings and speak out, is passing by. I, the Jesus of Jerusalem. I, that the witches fear. I, that the wizards are afraid of, is passing by. The King of the nations is passing by. You will not do things wrongly. You will not eat wrongly. You will not take wrong steps.
You will not end your portion in vanity. I, the Father of the nations, is passing by. I, the King of the new day, is passing by. I will give you the power of prayer so that your lamp can glow. I will give you the power of prayers so that your lamp can glow very well. When you were reading my holy words, if you have believed this much, that I have arrived, you will have proceeded. If it pleases I the Lord, I could say you should proceed, or I could say you should stop. Believe, it shall be well with you. In my name it shall be possible. I do my wonders as it pleases me. Your work will not be difficult with I the Lord. I do my wonders the way it pleases me, Holy Spirit. Your own will not be difficult with me. A day of joy is coming, that you shall be with me above, that you will say farewell to the world. This world, bye-bye. The cock will crow after a male. The cock will crow after a female. You will bid the world farewell. What shall be your thoughts? What shall you say? When I, the Father, shall arrive, the sinners shall be punished over his sins. What shall be your thought? What shall you say? When the owner of the day shall come, the sinners shall reap out of his handiwork. The sinners shall eat the reward of his works. What shall be your thought? What shall you speak? When the owner of the day shall come, the sinners shall receive the reward of his work. Did I meet you in peace? Curses are dangerous, very dangerous. Curses are dangerous in this compound. I, the Creator, should please do not let you carry the burden of curse. Fighting is dangerous, very, very dangerous. I, the Holy Spirit, will not allow you to carry strange burden. Numerous hosts of heaven are saying amen, amen in this compound. If you say glory, glory, the angels will answer amen, amen. Amen is his name. If you say bad things has happened to you, the angels will say amen. If you say you will not come in vain, the angel will say amen. The angel that say amen, if you say today shall be good and beautiful for you, that the storm will not rage and pour the water within your coconut away, they will say amen. The covenant of I the Lord will not fail. Who does not make covenants? Yours is to let it come to pass. When I commanded that I the Lord will give you children, I will honor you with children. Your children shall be many around your table, and you begin to use contraceptives. How will the promise come to pass? Even though I the Almighty came and said, you shall not die, I will protect you, but you expose yourself to risky and dangerous ventures, risking your life. Will you still expect the Lord to protect you? Do not tempt me. You should just pray. The authority is with me. The Spirit of the Lord is the mediator. You are the children, I am your father. I should please take you to your father, so that you can be delivered from afflictions. Believing in the voice spoken is very good. It is very good. It is very good. The fellow that do not believe the voice that is spoken and is claiming before the Lord that he has faith, this kind of faith is in vain. There is no word that proceeds from the mouth of the Lord that will not come to pass. Yahweh, that is our primate. I, the Father, is greeting you, my child. Yahweh, in this sinful world. Yahweh, I, the Father, is greeting you, my child. Yahweh, the child that gives the Lord the chance to use her. Yahweh, I, the Father, is greeting you. Yahweh, I, the Father, is greeting you. Yahweh, peace be unto all the hearers in Jesus' name. I am Bishop Roland Ayeni by the special grace of God.